ọlá ọmọ là ń kọ́ o. èrò bá ń ké sí gbójú àròdé torí ó ní lọ́jọ́ ìbí rẹ̀ o. àlọ́ ní lọ́jọ́ ìbí rẹ̀ o, ká mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. àpáta ewì mo tún dé o. àkọ́kọ́ náà mo rí ba lọ́wọ́ Ọlọ́run ọba. ọba tó ní mọ́ mímọ́ mímọ́. èmi rí bà lọ́wọ́ Ọlọ́run ọba torí Ọlámìlékan Máyọ̀wá Ọlálẹ́yẹ. ìlàrò ó ń lé bàbá tó bí ọlọ́mọ ọmọ ìyá èso. èmi kẹ́gbọ́n rẹ̀ tó dáńgẹ́jẹ́ láwùjọ àwọn ẹ̀gbọ́n ire. Ṣeun Adéwọlé lèmi rí. ọlọ́jọ́ mi ò ní o. ọlá ọmọ ọlá. ọlá nìwọ gangan bàbá rẹ̀ Ọlátúnjí. Ọlámìlékan ọmọ Ọlálẹ́yẹ. Adéníran Yétúndé Adéyínká Yétí màmá. lóní mọ́ bí ọgbẹ́ àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí. àkànní ọmọ òrónà. ọmọ ìyá àlà. ọmọ mo dúró títí tí ọwọ́ mi ò tó sí. mo bẹ̀rẹ̀ títí tí ọwọ́ mi ò tó sí. àwọn àgbàkan náà dàbí lámọ̀ràn pé kí n dọ̀bálẹ̀ yẹ́kẹ́ mo bá dọ̀bálẹ̀ yẹ́kẹ́ gbogbo sí ló wọ́dí lọ́wọ́ tí sí wọ́dí lẹ́nu. jẹ́ yán lọ́nà bẹ̀rù kí n dáálé. ọmọ onílé orí òkè lájòjì kan olùdọ̀wọ̀. ìran àjòjì tó bá wọ́dọ̀ òrò òṣèbírú wọ́n mọ́ ń bòrò lọ́ní mọ́ kò lẹ̀ mọ́ra ẹni rẹ̀. ìwọ́ tó gbagbá sùn lọ́yẹ́ omi gbọ́dọ̀ jẹ́ ká láì ṣe kéré mi ogbóúnjẹ fẹ́ jẹ́ ojúkàwó bọ̀ wálé àṣeyí ṣàmọ́dún o. àròdúnjọdún lágbára Ọlọ́run wọ̀bà ó ti sọdún yìí ó ṣẹ́mi sí nínú owó nínú ọlá nínú àìkú kì í ṣe bàbá ọrọ̀ o. happy birthday o. mo pé happy birthday o. Please subscribe to my YouTube channel.